Abọ́láńlé níná lówó kú ọdún o ọmọ wọn ní Kòròdú ó sì kú àṣeyẹ. ọdún ẹ lóde ó máa rìn máa ṣoge o ọdún ẹ lóde ó máa rìn máa ṣakọ. tó tún lé lọ́dún kan ọlọ́run là bá kí o ọdún ẹ lóde ó máa rìn máa ṣoge níná lówó ọdún ẹ lóde ó máa rìn máa ṣoge o ọdún ẹ lóde ó máa rìn máa ṣakọ. tó tún lé lọ́dún kan ọlọ́run là bá kí o ọdún ẹ lóde ó máa rìn máa ṣoge. ìbálòdé tó ní o Òṣùpá Akéwì mo tún ti débi ṣe mi o mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́ mo dé kùtù àì bí èjì ìyálẹ̀ ta mo dé nítorí ọmọ ọlọ́jọ́ bí òní o Abọ́láńlé níná lówó òkú ọdún òsì kú àṣeyẹ ara pápá lábẹ́ tú o ibi kìjàkìjà lábẹ́ ṣin òjòjò níṣòwò kọ́mọ́lé náà já àkókò kò lárọ̀ tá lé ọkọ̀ bùnmi níná lówó mọ́ gbọ́ bí n ti kó kílé àwọn bàbá tó bí ọlọ́mọ bàbá Mọ́rákì ọmọ ẹbí wọn náà ni mò ń kí i lọ́wọ́lọ́wọ́ bàbá Àlíà níná lówó máa gbọ́ o mọ ní fọdún èyí sópin òkú ọdún o ikú ní bàbẹ́ lòdì àyà fún ọ àrùn níbẹ̀ lòdì àyà fún ọ ìbànújẹ́ ní bàbẹ́ lòdì àyà fún lágbára Ọlọ́run bá ọmọ wọn ní Kòròdú ọ̀gá o ọmọ ẹlùkù mẹ́dẹ́mẹ́dẹ́ ẹ̀yìn lọ́mọ ẹlùkù mẹ́dẹ́ ọmọ ẹlùkù mẹ́dẹ́ ọmọ ẹlùkù mẹ́dẹ́ o ọmọ sàlẹ̀ jẹjẹ bí ẹni tí òròbìnrin rí bí ogún bí ọgbọ̀n bí ogún bí ọgbọ̀n àyà bẹ́ẹ̀ lélẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ òòṣà Kòròdú ò pé méjì àfẹ́ lùkù o nínú ilé àwọn bàbá rẹ̀ ẹ̀yìn lọ́mọ onígbò mọ́dé ọmọ onígbò mọ̀wọ̀ àjòjì tó bá wọ́ gbòòrò yóò sì dẹni ẹbọra ọmọ oníṣun mẹ́fà nílé máa gbọ́ bí mo ti ń kó kílé àwọn bàbá tó bí ọlọ́mọ méjì títa o méjì àìjẹ méjì tó kù lẹ́ fìbò tẹ̀ lùkúnú lé àwọn bàbá rẹ̀ ó mọ ní fọ́dún èyí sópin òkú ọdún o olówó orí ibùnmi níná lówó ẹwà mọ́ bí ọjọ́ arẹwà lọ́kùnrin ní ẹgbàgbé èjì olóríire ọmọ ẹni obìnrin kò lọ́nà tó ní bẹ́lẹ̀ yóò jọ́pọ̀ ẹni a sì ìjàlé ẹni ní ó mọ ní fọ́dún èyí sópin kò gbó bí olúgbógbó ti rí gbó ara pápá lábẹ́ tìbí kìjàkìjà lábẹ́ ṣin oyin mọ̀ tiẹ̀ nínú afárá ejò làmọ́ tiẹ̀ láláèrè ó mọ̀ bẹ́ẹ̀ ìran bẹ́ẹ̀ níbẹ̀ ṣu àtẹ́lẹsẹ̀ á sì mọ̀ bẹ́ẹ̀ náwó happy birthday to you o Abọ́láńlé níná lówó ti sọ́jọ́ bí lóní mo wá kí o kórìjò pẹ́ láyé kó dàgbà kòdò ògbó lágbára Ọlọ́run ọba tọ́ba wá níta ló ń kọrin èwì sétí gbọ́ rẹ Òṣùpá Akéwì lèmi jẹ́ àfijọ́ Akéwì tí wọ́n ń wí àfijọ́ Akéwì tó gbòde ọmọ Ìbàdàn lé Olúyọ̀lé ọmọ àjẹgbín jẹ́ karahun o. tó tún lé lọ́dún kan Ọlọ́run là bá kí o ọdún ẹ lóde ó máa rìn máa ṣoge.